ọjọ́ àbíni yìí ṣeré àròyé o ọjọ́ àbíni yìí ṣàwàdà o. bá a bá kọ́kọ́ dojú eré ìbò Olódùmarè là á kọjú o. kábíyèsí bàbá. béwúrẹ́ bá jí afárá nẹ̀bá ògiri bágùntàn gbọ̀lọ̀jọ̀ ló bá jí afárá nẹ̀bá ògiri. ẹ kú ẹ̀wù èdè ọ̀gá mi. igbe kúkúrú kù làkùn kọ́kọ́ òru. ọ̀gbàgbà ńlá olókìkí ìṣẹ̀ǹbáyé o ọba abánisọ̀rọ̀ mọ́mọ́ tán ni jẹ́ mo gbé ọ̀gá. kábíyèsí. ọba adánimọ̀gbàgbé o Olódùmarè ọba mi ni. ọba pẹrẹ bíi ewé bọ kábíyèsí ọba mi jàǹkàn bí òdi ẹ̀yìn ìbọ́lẹ̀ o mo gbé ọ̀gá. èmi la pèdè mọ́ pé tànà mo tún dé mo fẹ́ mọ̀ yín Olódùmarè ọba. Ọlọ́run ló ní orí bí ọ̀gá mi. ìdílé bestway ẹ ti ránṣẹ́ pòrò. lónìí ilẹ̀ gbọ́ wìrìwìrì lédè ọmọ ọdẹ tí ń fẹnu kọrin. àwọn gẹ́ ti múra lẹ̀. àròyé Jésù mo mọ̀ gbérédé o. ẹ káàbọ̀. mo gbérédé o. mo sá prápá gidi ni ẹ̀yà wá wòrin mi ọmọ lógún ọ̀fẹ́. òní lòní ń jẹ́ ẹ̀bẹ́ ni abẹ lọ́wọ́ ẹni. òní gẹ́gẹ́ ni o làtúndé o. happy birthday to you qudus oluwadamilare ayọ̀mídé ishola aduragbemi adekunle máa gbọ́rọ̀ ẹnu mi ọmọ sàkárìyá ọmọ bestway zani ń kí lọ́wọ́ dákẹ́ máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ lójú àgbo àṣeyí sàmọ́dún o ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe lágbo Olódùmarè tó dáyé lágbo Olódùmarè ọba tó dá gbogbo wa ikú ò ní pa ọ́ ní kékeré mọ́ sàmúsàṣẹ ó ti sọdún èyí o ó ṣe tẹ̀mí o lágbo Olódùmarè ọba tó dá gbogbo wa ilé òní lé ọ̀nà nínà láyé mọ́ sàmúsàṣẹ àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ ṣe lágbo Olódùmarè tó dáyé o lágbo Olódùmarè ọba oníbú ọrẹ ìwọ tó wá sọdún èyí o ló ṣe tẹ̀mí o nínú owó ńlá kíre ó relédè wá o kíbi ó máa yà lójú ọ̀nà rẹ lọ́jọ́ gbogbo ọdọọdún ni láṣọ ológúnlógún ọdọọdún ni qudus ọdọọdún ni kan so lọ́gbọ̀nlọ́gbọ̀n nílé ayé o ìgbà tó bá dìwò yá àmọ́dún mo ní àkírà wa tìbí ti rẹ tó wó tọmọ. kó o pẹ́ bí mo pẹ́ sí pẹ́ kó o rówó lò gbà láyé rẹ káyé rẹ dára kó sunwọ̀n kó lóun bí oyin. ọdọọdún ni sápó rúwé ọdọọdún ni mọ̀rìwò sọ̀sọ́ o èmi mọ̀ dájú pọ́dọọdún la rọ́mọbì lórí àtẹ. ó ti ń dá kò ní dára mọ́ kò mọ̀ ní kàn láyé mọ́ sàmísàṣẹ ilé ayé rẹ ò ní dorí kodò sí ẹ̀rọ afami ìgbà rẹ tó ti ń dùn yí Ọlọ́run ọba oníjó kan láíláí. ọmọ Ọpẹ́yẹmí o dákẹ́ mọ́ dágọ̀jọ̀gọ̀jọ̀ bàbá dáadáa ló bàbá tó bọ̀ tó dé. ọmọ Jamiu Ọpẹ́yẹmí tí ń jẹ́ bestway mọ́ fi èbọ̀rọ̀ ọmọdé tí ń kọrin lọ. àwòdé jẹ́ǹtì àwò. ìyá rẹ̀ Zainab ńkọ́ kíkẹ́ lọ́mọ mọ́ fi èbọ̀rọ̀ ọmọdé tí ń kọrin náà. òní lòní ń jẹ́ tẹ́fẹ́ ní abẹ lọ́wọ́ ẹni. láì lè ṣàìmọ̀ kí Ashiat Ọlámídé Àríkẹ́ o ẹ̀gbọ́n qudus sálẹ̀mí ń fi lọ́wọ́ máa ń dàgọ̀ jọgọjọ 5 and 6 làwọn méjèèjì ibi ẹ bá ti rí qudus dandan ni kẹ́ ẹ rí Ashiat ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé o ibi olè gbéjàre olóhùn Ìbàdàn mọ́jàmọ́jà ojàrá àdúgbò ojológun ọmọ Lágẹ̀lú wọ́n ti ní togun la kó Ìbàdàn. bẹ́ẹ̀ ni mo ò fìgbà kankan. Ìbàdàn kì í bá ní sọ̀rí àìmúni lọ sójú ogun ìjàgboro làwọn àwọn Ìbàdàn. ìlú Ògúnmọ́lá ìlú Òjó ìlú Àjàyí olódògùn kẹrin lójú ogun àgbàlá Ògúnmọ́lá ó ti tó kòkò ó sáré àgbàlá Ìbíkúnlé ó jókòó bàbá ẹlòmíì ń lọ ẹ̀yìn lọmọ sọ fọ́yọ́ ké ọmọ oníkẹ́ ẹ̀yìn gẹ́dẹ́. ẹgbẹ́ ìwé ìdí ọ̀gá mi. ẹ̀yin
ẹ̀yìnkùlé ògbín ìgbé egungun níbẹ̀ níbẹ̀ ẹ̀sẹ̀ rí ni àárín gbùngbùn ògbín ìgbé egungun níbẹ̀ níbẹ̀ ẹ̀sẹ̀ rí ni ẹ̀yin lọ́mọ arófinmọ̀lé sọ̀bọ́yọ̀kẹ́ ọmọ oníkẹ́ ẹ̀yin gẹ́dẹ́ òjò dákun má bàárẹ̀ mi ò ní jẹ́ o bọ́lọ̀ ń bá lè fò ní fún mi mò ń bọ̀ ná o ata mò ń lọ ẹran mo fẹ́ bí jẹ jésù rẹ̀ gbalẹ̀ bàbá rẹ̀ lọ ẹ̀yin lọ́mọ olóògbúrò ọmọ ẹkùn ààyè ọmọ ẹkùn tó fi torítorí ọmọ ẹkùn tó fi tìrùtìrù ni ọmọ ẹkùn tó torókè wá gbé ẹran jẹ lọ́wọ́ ẹni ewé kan mo pè igbe ewé ló jẹ́ mi lójú ọlọ ògùn pọ̀ ọmọ eléwé má lọ ọmọ eléwé má lọ má lọ bẹ́ẹ̀ bá já ewé kan nílé àwọn bàbá tó bí ọlọ́mọ kúdùsì oluwadamilare ayọ̀mídé o ishola o aduragbemi adekunle dákẹ́ máa fi yè bọ́rọ̀ ọmọdé tí ń kọrin lọ lónìí ilẹ̀ gbọ́ wìrìwìrì tó yàtọ̀ o bẹ́ẹ̀ bá já ewé kan nílé àwọn bàbá tó bí ọlọ́mọ ẹgbàá kan ni mo ní bẹ́ẹ̀ bá já méjì ẹgbàá méjì ni bẹ́ẹ̀ já mẹ́ta ẹgbàá mẹ́ta ni bẹ́ẹ̀ já mẹ́rin ẹgbàá mẹ́rin ni bẹ́ẹ̀ já márùn ẹgbàá márùn ni bẹ́ẹ̀ já mẹ́fà ẹgbàá mẹ́fà mo ní bẹ́ẹ̀ já méje ẹgbàá méje ni bẹ́ẹ̀ já mẹ́jọ ẹgbàá mẹ́jọ ni bẹ́ẹ̀ bá já mẹ́sàn-án o ẹgbàá mẹ́sàn-án ni òòrè èèyàn tó já mẹ́wàá nílé bàbá tó ti gé bí ọlọ́mọ ẹgbàá mẹ́wàá ni ọmọ ewé gbogbo kìkì oògùn kíkí àdàbà kò jọ tòrófò kíkí olóògbúrò jọ ti gbogbo ẹyẹkẹyẹ nínú oko. a kì í nílé bàbá kámẹ́ nílé ìyá yé ń dá dúró níbẹ̀ ń ná kúdùsì ó yá máa gbọ́ bí ẹ ṣe kì ọ́ nílé yeye tó bí ọ lọ́mọ. máa gbọ́ ò farabalẹ̀ kó gbọ́. ẹ̀yin lọ́mọ ọ̀yọ́ máa láàfin òjò pàṣẹ kẹrẹ mọ́dẹ ọmọ àtìbà. ìlú ńlá nù. ibi wọn pé gbé kí olówó gbowó wọ́n ní kí ìwọ̀fà ó dá tọwọ́ rẹ̀ lẹ́ni ebi kó lè bá dìjà kó sì lè bá dógún ni kó lè dogun náà ní. kọ́mọ aládé ó lè rí mú jẹ́ ńbẹ̀ náà ni. bẹ́ẹ̀ ni wọ́n. ẹ̀yin lọ́mọ ọ̀yọ́ máa láàfin ọ̀yọ́ máa láàfin ọ̀yọ́ máa láàfin òjò pàṣẹ kẹrẹ mọ́dẹ ọmọ àtìbà. bẹ́ẹ̀ ni ọ̀yọ́ ló ní. ẹ̀yin lọ́ máa gbégbádùn ọ̀ràn tẹ́ẹ̀kùlé ẹlẹ́kùlé àwọn wọn tó bẹ́ẹ̀. ẹlẹ́kùlé ò sì gbọ́dọ̀ yá jẹ láíláí fún bẹ́ẹ̀ ni ẹlẹ́kùlé ò gbọ́dọ̀ tú jẹ èyí náà tó ẹjẹ́ mọ́ àdúgbò wa bájá bá gbé egun abìdọ̀bálẹ̀ àrèbàṣá bá gbé kówé àrènà gbalẹ̀ sọ̀mí ń gbèrú mi lẹ́yẹjẹ kò ń wí o. kùdùsì tẹ́ bá wá ń bi ọ́ lè rè pé ta ní kọrin ewì àròyé jésù ń lè mí ń jẹ́ àjàlá òdì ni mí bá rí lọ́lá ọmọ epo onímọ̀dẹ èmi lọ́ba rẹ̀ ṣàjèjì ojú ti la lọ bàrí lọ́lá ni mí ọmọ epo onímọ̀dẹ ọmọ epo ní. bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ adìẹ mọ́dún rẹ̀ sàlọ́tì o bẹ́ẹ̀ bá fẹ́ dùn rẹ̀ sàlọ́tì epo lọmọ jẹ́wọ́ lásẹ̀ dùn ni èmi lọmọ Ògbómọ̀ṣọ́ ajílété ibi agbẹ́jẹ ká gbẹ̀gì àtòmù nǹkan yẹn gan lé jókè oró ọmọ ajílété pọ́ndógún àyàkókò nà kí ọmọ ajímu tábà lóògùn lèmi ń kí lọ́wọ́ ẹ káàbọ̀. ògbó mi kò gbó ọmọ àfògbójà ni bàbá àbàrú kú o ìbàrú sọ pé òun ò mẹ́kún sun létí rẹ bá wá ń jẹ́ wa ní o má ṣe pèlé mi àwọn òbí rẹ bẹ́ẹ̀ sùn èlò ní kí ọkọ ọjọ́ bí. bẹ́ẹ̀ ni àwọn tó bí ọ ló ní akí ọ. wọ́n ní sẹ́kùdù wá kéré nínú ayé ni. kò kúkú kéré. 7 years ò kéré o. 7 years old. wọ́n ní akí ọ wọ́n pé happy birthday to you. happy birthday o.